Asipanu ẹgbẹ́ asipasoro. Ẹ ọ̀rá sí ìpàá. Àbúrògùn àlẹ́sìn ọdẹ. Ẹ ọ̀rá sí ìpàá. Àwọn òdèdè wọn jọ máa lú. Ẹ ọ̀rá sí ìpàá. Olúwa mi àwèrè mẹ̀gàn máa sì máa jọ máa ga. Ẹ̀rú mìrìn mìrìn wọn jọ máa rẹ̀ gbà sódì. Aláṣejù wọn a máa fẹ́ lẹ́jọ́ lọ́mọ. Ìpè tí wọ́n pè pọ̀ náà re gbogbo ní ọ̀pọ̀ lọ́wọ́ mi. Iná méjì ló sùn àmàkọ àmàbọ̀. Àmọ̀tí tí èdè ní okú agbámú ibẹ̀. Agbámú ògùn yẹn agbámi òfìrí òkò. Ó lè bàtó gbogbo ọmọ oṣù ilé wọn pín jẹ. Ìpàní ẹ̀rú ọ̀gbọ́dọ̀ bí ó múra. Ẹ̀rú bá bí àmọ́ jẹ́ tó lówó rẹ̀. Bó ti ẹ̀ ṣe bíbí abínilà bó ṣe ni. Àwọn náà máa fọ lẹ́rìn. Abílẹ̀rìn mi eléwé ládọ́gba. Ayé ẹ̀rìn ni ọ̀jẹ̀ mo òjé. Ọmọ bíbí inú wọn ni ọmọ jẹ́ mọ rẹ̀. Bó ti ẹ̀ lóòkú mọ rẹ̀ mo jẹ́ àrùsọ. Mo jẹ́ àlàrí ọ̀bẹ sàlà kókó olówó. Olówó wo lè tó bí ọlọ́mọ. Olówó àlè rẹ di gbógi gbógi. Bó ti ẹ̀ wọ́gbé ewé lẹ̀ mo ìyá àṣọ. Ìyá ló dé ìyá ló dé. Ọ̀rẹ́ gidi àkó ọlọ́mọ ni ìyàwó òde. Ọ̀rọ̀ gọ̀jímẹ̀ kò tí kọdẹ lónú. Ìpò dáṣọ bí ẹ̀kú ọ̀kàrẹ ìyá ló dé. Erikitọ́lá àbógi ti jẹ́ lágún rege. Ó ṣe yín ká ta lọ́mọ náà. Ó yàjẹ́ sọmọ òwò lọ́wọ́ àṣẹ. Ọkọ̀ mi ṣòwò kéékèèké lọ́pẹ́pẹ́ ní kí. Kì í sì ní ògbówó ẹ̀sìn alájogun àrètìmáyìn ọ̀pá orí òjì ogodo. Aláwẹ̀ ọmọ òjì ó dì ìdè. Ìlẹ̀kẹ̀ ojú òjòkó ọba làṣẹjù padà sí ara. Ọkọ̀ mi ti gbé ìrú tẹ́lẹ̀ mọ́ lẹ́yìn. Ọ̀bọ́ lé ẹlẹ́gàn ká ni. Bó ti ẹ̀ ṣe bí alájogun nìyá lóde. Kì í ti sọ lówó ní sọ lọ́mọ. Ọkọ mi ojú kó oyún parẹ rẹ̀. Ìrèṣé ìmọ́ra mi máa ilé ìdíbi sọlá tó gbogbo ẹlẹ́gbẹ́ sóde. Àpẹẹrẹ dákun mọ́nà mi ọ̀rẹ́ rẹ̀ sẹ́yìn náà. Bàbá ṣẹ̀sìn wé ẹsẹ̀ ẹ̀sìn. Ìbòdá sọ bí ẹ̀kú mọ́ fi ń ṣẹ̀sìn lójú èdè. Olú máa hun láwo kalẹ̀. Òkè ibi tí mọ́ ṣùfà bíbí inú ìyá lóde. Ọ̀dá sọ bí ánjogún ọmọ olùkú ewu. Máa hún ọ̀lẹ́ ọlọ́nírúurú aṣọ. Ọkọ mi ọbùn ọtá gèrè ṣòwò. Ọmọ òṣòwò ti lóun olólọ́wọ́. Owó òkè lọ bàbá kọrẹ́ ń ṣe. Ajé màá ń lọ lẹ́kùlé ọ̀lẹ́. Olórí alágbèrè ta ní mọ́bìnrin ọ̀run. Sọ̀rẹ́ kọ́lẹ́ bójú wò gbé ọmọ ìyá lóde. Ìgbẹ́ ò ní wí bẹ́ẹ̀ ni ò ní rò. Ojú máa hún lẹ́ni abáṣọ ní ìfikú pa ni. Ìyá tẹ́ wí fò lè gbé ni. Abáyín tẹ́ wí fò lè gbé wa. Àgbèrè tó tó wà lù pa inú bí. Ẹni ọyá kọ́ wà gún ọmọ ìyá lóde. Ẹni dísàn kó pamọ́ ó sì ìṣòro rẹ̀. Ẹni ìyá àrò òkè ọ̀rá bá pamọ́ òkúrò rẹ̀sìn. Adapopo bí andáfá. Ọ̀dọ̀ wọ́rẹ́ amúwà ó lélẹ̀. Fọ́lámọ́ làbẹ̀ kú funfun lẹ́nu. Àwọn ẹni tí ọ̀gbọ́n ẹni tí ọmọ rẹ̀. Ọ̀pùrìdà tí fo inú ká. Wọ́n aláwọn ọ̀fọ́mọ adétanya ìyá. Ọ̀gá inú ìgbẹ́bọ̀ ọlọ́mọ ọ̀jẹ́ mú wọn. Bá wẹ̀wẹ̀ kí n bó tàró oníbọ̀tọ̀ nìyá mi ajísáfẹ́. Ọ̀dọ̀ wọ́rẹ́ amúwà ó lélẹ̀. Oko rèsé máa wo ìrà. Ajírò ní eléṣe òre. Ọyá àjòwú ọyọkọ lẹ́nu. Oko ọjẹ́ bí ọ̀run ọyọ ṣẹṣẹ. Oko máa ṣàmùkẹ́rẹ́rẹ́. Oko máa ṣàmùkóróró. Oko korogún ẹ̀ mọ́ buwẹ̀. Ó ń rèsé korogún ẹ̀ mọ́ bufọ́jú. Korogún ò lè jíro dòbódò òru. Ọ̀ká láwọn ọyá aborogún jẹ. Kọ́dọ̀ ràn sọ́kọ rẹ̀ lọ́rùn. Olówó lají làrán ọmọ ọmọ làrán pẹ́pẹ́ ni. Gèlè àrán tòbíà. Làrán olóko obì. Onígbọ́ àtàrẹ ṣéyàn kan ẹ̀ pa. Kẹ́sìn ṣẹ̀gí pẹ̀lú. Àtàwọn ẹrẹ ní ìjọ lójú abúni. Abúni ò ní gèlè àṣà. Èèyàn tẹ́ ẹ roni fún òní pèlé. Ají làrán ọmọ ọmọ làrán pẹ́pẹ́ mi. Ọmọ ìyá oníṣùkú. Ọ̀dọ̀ wọ́ọ̀rẹ́ àmúwá olélé. Oníṣùkú pé wò láwù ìtọ́. Yálájí àbẹ́gbẹ́ sun bí ẹmu. Ẹnu alárùká mo ò gbé bí ìpa. Sókè sódò ábò mẹ́fà. Sókè sódò ló kú ní ìdùnnú mọ́mọ́. Ọmọ kú ní mú apẹ ní ká ni. Ẹ yá àsúlẹ̀ tètè ẹgbọ̀n ọgbọ̀n wíwí. Àrọ̀ ni wálé ọwọ́ ajé wo. Ọkọ mi kọ́ wá di ọwọ́ ẹ̀kọ́. Olórí aré elémòsà. Èsù tí ń bẹ́nu àbíkú eléko ọkọ mi. Orí aré ọmọ yọyọ inú aládi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ jésì tóró ń dàgàn lò. Èsù láyọ̀ kó rí ìtàlérí égbé òfin mú sunkún. Bí ti fi mú mínú fẹ̀tì òkè ní afọ̀gbàdé mi ìdísẹ̀nsì. Ọmọ ìyá onírèké eléko ọkọ mi. Ẹyẹ kan ń bẹ nú gbó. Yọ ọmọ ọdún mẹ́wúrú. Bí ọ̀pánijẹ kọ́ panijẹ. Kọ́ panijẹ àbàlà. Kájí ọ̀sẹ̀ gbẹ́ ẹ̀ máa kọ̀pàgọ̀. Kọ̀pàgọ̀ ya mẹ́rin àbínú wọ́n pọ̀ sí. Ọmọ ìyá onírèké eléko lọ́kọ mi. Fọ́nrán kòkó òwú ti sọ ọmọ bọ́sán ti sọ. Ọlọ́lọ́lọ́ elémòsàn. Ọkọ mi lọmọ lọ́rùn lọ́nà oko. Ó ti di aláṣejù bòmí gbóná. Ọmọ ìyá onírèké eléko ọkọ mi. Àmọ́ bọ̀ ọba tájò di àsọkún rojọ́. Ọkọ mi yá wá dẹrù lé mi. Má kó lẹ́rù ẹrù ni oko ń wá. Ọmọ ìyá onírèké bọ̀ ọba roko lè mọ́mọ́ lọ. Bàbá ọlọ́mọ yé. Ọwọ́ àdọ́wọ́ rẹ̀ amúwà ó lélẹ̀. Àbìkọ́gbá níyanrìn.
abi ko gba ni yangi abi ko gba maju ni batafiri aragogun ni sinada latare ibare o baba le jama la ton po mare si loru sago ni dupe ru e nile awa awa ti koko tai ko mere okere ku e gi oya mesin go ka lade ko ju e ko re yi osun ya mi o buke buke ti je ma bi tale ya ma fi tale je mi lade ko ju e lore lodo ya sa ya so ri di sana lade ko ju ya mi le lo mo wa tin tan aroko je salem olobi kan wa wan ti wo je salem olobi kan wa wan ti wo e to fe mi owo e ti o fe mi owo se ran pe ran pa mo so je je e ya ko re yi osun apo sa ma pogun are lo tan je bo se bogun loro ko ogun loro be ogun na loro sa pelu fele da mi bo sa ti o le lodo ti o gbogun lo mo yan kan bi ogbe o mode oko ero bogun ba so wo re o so wo ogun e je gbogbo bo ro yin o sa bi ori o si ori o ni pada leyin gbogbo wa torori e ni ni re ni gaga bi aso ifa mo yin poru orun mi la mo yin bo sise n kere n fogbon se nu jamo ti jamo lowo oku jamo ti jamo lo arun sonu abi kiyan dabi lorun te mi ibalepo n ba loyin oro mi ni loje ya re so e ya sure tete e gbon gbon ewo aro ni wale o wa je o oko mi ke wa jiyo o wa je ku nu elegbe oga ni wa yàtọ̀ fún ti fọyìnbù nínú ẹlẹgbẹ ọ̀gá yọ tó fún sí fọhùn bù yàtọ̀ fún ti fọyìnbù nínú ẹlẹgbẹ ọ̀gá nínú ẹlẹgùn ọ̀gá ni wá yàtọ̀ fún ti fọyìnbù nínú ẹlẹgùn ọ̀gá nínú ẹlẹgùn ọ̀gá látọ̀ fún ti fọhùn bù yàtọ̀ fún ti fọhùn bù nínú ẹlẹgùn ọ̀gá lájẹ́. Ẹkúnṣẹ́ ìyá mi, nínú ẹlẹgbẹ́ ọ̀gá la jẹ́ nínú ilégún ọ̀gá ni wá ẹkúnṣẹ́ ọ yàtọ̀ sí ti fọ́ǹbù. A rí pé gbogbo bí ẹ ṣe pè é, ẹ ti pe ògún, ẹ pe ifá, ẹ pe èso ọ̀dàrà, ẹ pe sàngó, ẹ pe ẹgbẹ́ ẹ pe igun, gbogbo àwọn òòsa iná ilé ẹ̀gbìn ẹkúnṣẹ́. Olódùmarè yóò jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ẹ dákun ẹ bá mi dá orúkọ yín fún gbogbo ara mi. Àdùnní ni Adéègbé, Eléko Àdùnní. Eléko Àdùnní. Ọmọ bíbí ìlú wo ni yín? Ọmọ ilé alágbẹ̀dẹ ni Mọ́sífà. Mọ́sífà yẹ ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ni ilé alágbẹ̀dẹ ń sì bẹ́ mọ́ ìfà ilé náà. Adúpẹ́. Bẹ́ẹ̀ láti kó wá. Tí a bá ti ẹ̀ṣẹ́ lé ní èjì, ẹ tó ẹni ọdún mélòó báyìí? A lè sọ iye ọdún tá a tó ẹ̀jẹ̀ àpò bí ọdún mọ́kàndínlógún àbí. Ìwà náà ẹ̀jẹ̀ yíyan náà. Ẹ̀yin náà pọ̀. Ẹ tó bí àádọ́rin ọdún gan-an. Ẹ wí bá náà bẹ́ẹ̀ bá tẹ̀. Ẹsẹ̀ gbogbo tẹ́ ẹ bá pè náà la jẹ́. Wọ́n ta nà ó tó jẹ ta pẹ̀lú. Bẹ́ẹ̀ ti ẹ̀ lè kà ní iye ọdún gan, ahámù ní gangan tá a fi ṣàkókò gbà. Bọ́yá bí àkókò wo gan, torí pé àwọn míì wọ́n lè nígbà bàálù kọ́kọ́ wọ ìlú àwọn màmá àwọn gbẹ́júmọ̀ gbà wọ́n. Àbí ọba tó wà lórí ètè ti ẹ̀ gbẹ́júmọ̀ nígbà wọn bí ọba wo nílùú ògbómọ̀ṣọ́. Ọba tá a wà gbẹ́júmọ̀ lóye lọ́gbọ̀mọ̀ṣọ́ tèmi gbẹ́júmọ̀ o tí mo bá lórí oyè ni bàbá ètò kú. Bàbá tó wá bí òun ìgbà náà wọ́n bí èmi. Lèmi gbájú bá o. Bàbá tó bí òun ìgbà tó wà lóyè. Ẹlẹ́kúndé. Sọ̀hún ẹ̀kẹ́ta. Sọ̀hún kẹta nù. Sọ̀hún kẹta. Lèmi gbájú bá. Àgbàgbádé àkọ́kọ́ lè gbájú bá. Mo gbájú bá láyé tèmi o. Ẹ ṣeun. Àdúpẹ́. Ní ìlọba níkà. Bákan náà. Ẹ̀sà eégún ẹgbẹ́ tẹ́ ẹ pè fún wa yìí àti fún gbogbo àwọn irúnmọ̀lẹ̀ tẹ́ ké sí. Ṣé àjogúnbá ni àbẹ ẹlẹ̀ ọkọ àbí bò lọ jẹ́? Èmi ọkọ o ní tèmi ń tèmi ẹni tó kò ṣe ẹ̀yìn ò lè mọ̀ gbà náà táwọn èèbò wá bàbá yẹn tèmi sọ ní bẹ lóye nígbà wọn làwọn èèbò wá dúró ní sẹ̀mínárì ní wá àbùlẹ̀ lọ bí ilẹ̀ bí ẹni wọ́n ní gbogbo eégún làwọn wà á kò bẹ́ẹ̀ ti ń kó wọ̀nyí là bá
won ni lo ba nika le nbe ta ton ni akitiko won sa ke egun lala merin aya alagba mo sifa eyin baba temi o won ni ni olojo nibe tawon ebu oya egun to nbele ta ko lojo gbon lo o lodun igba ti e wa kun an lo omo won mo sese so ko ba ni o da ba kun an lo si ti emi na ri awon egun won fun wa yara kan won so won ni egun oju fun le mi si ti ri mo ni gbogbo egun yi ni osubu baba ale alagbede ma mo ya lo meke lo bo ba ku le mo aju ebo eni te ebo nba rin ni igbagbe nti o se o lohun ni mo lo ni aba mo lo ngba ta de se mi na ri lo ba di kitan kitan awon ni bata lo ba ni ka lo kojo egun baba tun be loye lo ba di kan tin kan gangangan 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 afi gbe ogun ma de o baba mi sare wa iya mi lo ba ni ka subu mo mo lo lo gbe ni egun ti eni o subu bo fo te se re tan le lo ba lo ngba ya won gbe lo ba ni ka dugbe dugbe won gbe ile kan ngbo tun ya oka titi ko gba dogododo ododada odedanda odigbe oni akiti ko ti subu mo ni ti eni nkan bo mo sa fira o lo ba dale la ba tun mura ngba ya ine te ba tun jade le nbe le di ojo ni bi ye ta o ti gba ndan odododo odo igma nkan tan le oko ya baba mi ba sare wa maami mo ni nle omo mi egun e o subu mo wule sare ki to ba ilu le obi ni ye o pa o ko gbo nso fun o le won ba bere oya ante ebo nilu ngba na baba le albata baba ma gbe kun nilu laye temi ti mo n po ohun ti mo n pe lo ba di oya agbadado ngin ngon ta jade na ndangba dadado gada gbadade ibada dadada afi gbe ma mi bewu ko nwo sare wa mo ni ngobi fun e gbe bi e ba gbe si ni amo lo ni le oku tayo lati nbenu aso ba ku baba obi ni yi le sanga baba to bi baba to ba la bi baba to bi la da so wa le lori ayola la do ya le lori to la egun gbogbo subu o won fohun o ngba ya la ba ro se ba le mo ni ki won so pe egun alagba to subu ma de mu o be de ja mo lo ba dide pe ya lo so fun baba ti me loye pe kokan ma de o egun to subu oje lo kan lo ba lo to egun to dide egun o dide mo omo e pa lo ten si gbe si nbe bi bayi yan ba ni won wa ke si mi mo ba duro lenu ona bayi mo ba so je pe inu kini na obida ero alahoma alaho epe ekun alalalawi alahoma ejo meji o wo yoro ki yako egbe rongbe alaho se gbadde re lawo eje eni fule ga agboko fule oya tinu kegege la ja gbe egun aro ni wo ko lwa re omo le gbe oko ya olowo de baba ami gbe ale odi ide lo ya ba dide njo ne mo be ri o pe won loga emi o loga o mo loga to kon lohun bi ba si npe nge ewu ko bi ba ba n to tele ni n to mo mi do lohun pe pe nu baba mi ni pe se pe mi loga o emi o loga o e wa so te kan mo ni ibeere kan lori e ewo ni gbo egun gbogbo inu isu je ki lo wa fadi susubu won gba ni e si le ti ri ni oju apere ala yin te ari loju apere ala n to je ari loju apere ala ni pe akere ngba na omu oju bayi lo a si le ri fa won ele egun pe won ma mu lo agbo le ni tin da won wa ti won n se nsubu àwọn èbó wà yà fọ́tò ẹni tí ń sì ń sì kàn bẹ láàrin wọn. tó jẹ ọmọ bíbí inú ìlú náà. tó jẹ ọmọ bíbí inú ìlú náà. tó jọ lọ́jẹ́ àbáwo àbóṣègùn alágbára. alágbára ni aláìda aláìda ṣé babaláwo ni wọn máa gbé egun ṣubú. babaláwo kọ. sọ́sẹ̀gùn ni wọn máa gbé egun ṣubú. oṣègùn kọ. kí ni ó pèsè o. àfi èèyàn bí. ẹni ibi tí ọ̀fẹ́ kọ́ dáa fóun ó sì pọ́n lásọ bíi pípọ́n ni ọlọ́run sì bá ní ṣé gbogbo àwọn ọ̀jẹ̀ dọ́tẹ̀ jọ́ keje ló kú bẹ́ẹ̀ ni wàṣírí oúnjẹ tún
doke de lo pe nikan o ma mo ma o si gbe yan ba ku eyan ku doke je tawon ebo n lo le yan ku n ta wa di loju fin nu emi o lo ga o en ba ku lo nko mi lo nko e wa ba mi ni ale e pe fun wa e pe fun wa ami o bakan na nigbati e wa ti ba ire ajo yin bo e kere ngba na te bi de ni opin ti wa sin yin lo ri oko je le so fun wa iru eni ti e fe boya won olegun na ni abu fa e ke la le so fun yin abi muslim abi e bi ro le baba won la wa ya fa ni baba ti e gangan elegun ni awa meji ni a fi rubo fegun ka sa pa awa marun ni ni won erubo fegun ni ju egun aya subu ni jo ti wi ore mi awa marun ni ni won erubo won so di marun ho baba oko ti mi ni ga ni ti en fi yin ru e bo ti a fi aru ti rudo ni ti mi fa me fun awon lori oya ni se igbati mo baba oko mi ni nte lo mi diji alagba ajo baba oko ti ni ọjọ lo wo ko ni so ni eh ni nte lo mejiji ngba to te lo mejiji mejiji wa ni baba kan wa nbi ole ore a npe lalagbe elegun lo na baba ko mi wa ni eh baba ko mi wa ni ya kan mo nje mi o mejiji ni ru iyawo o lo mo meji ni nbe ti wo e loko ah o ninu egun ilo ti fe be mejiji oma ta lagbe ina ya ba ton de ile ore alagbe elegun o ni ya ba ton de ile ore oke agbede o mu aso wa jona o mu ofe ofa fun o gbe yin awo igbo ya o ni oku kan ah alagba o mediji ni ofe kan oku na nu egun ni se alagba ma se fe mi ni won fe mo tori emi le mi ma ru abura da ta ile baba mi ah baba mi lo npe aga o ba jade mi re ni aga ti nbe nibe ti ma jade un emi re la jo wa won mo sokoto ti obo bo de lale won bo pa mo se lo bi si ra gan ai ri mo se ri igbo ba wa de to mu mi wa yo wa fi mi le abogun de lọdọ ya ri ọlọti nbẹ le mi gbe sun ti fi lọ si bi agan o ti bẹ ki n sa ti tẹle mo ba ti tẹle gbogbo ibi ti ma n gbọ ki n sa ti tẹle ko le fi mi ibi kan bi ba lọ ko wa mu mi ọtan yoo le fi mi ile abogun de ni o ba fi mi ile abogun de nigba ti wọn ba dari agan de ni o wa mu mi lawọn a n lọ le bi iyagbede mi lobo ti mo gbe wa gbogbo ẹni n ba ri tori mo tele baba mi debi kiri gbogbo re ni mbali ni a wa le afa loko temi ah ni mo ni nkan be lodun ni emi o ni fafa o tori igba ti odoganjo ti won pa won wa mu mi emi o jale o baba ni omo ni safa eni o mo lo lowo e wo nka mo lo ba mu ba oko na si di waju olorun ati oko mi ajamu wọn lọ mọ eléegun lọ fẹ ó lé bóun sàgbó nìyí ebi eléegun nìyí ebi ní egun lẹ ti rí ó ti dà mo sì fẹ nígbà wo àtẹ̀kẹ́ ni a pẹ̀ sáà máa fẹ ìyàwó lọ ọba tó òjò ẹ̀sìn bá ní láhìlá mo ní bẹ́ẹ̀ wẹ́ ẹ̀jókòó ní tilẹ̀ mọ́ àdùnní àbọ̀ọ̀tà torí ìwọ̀n jalè èmi yóò dó ni adéọlé ni ó sì lù fẹ́ mi pé èmi yóò ṣe láhìlá kan àdùnní tèmi kọ́ èmi jó ní ojú àṣálẹ mo tó wọlé o ọkọ mi sì lòun fara mọ èmi náà ti bá fara mọ àfáà lọkọ tèmi àmì mi ò bá wọn kírun ọjọ bàbá tèmi èmi ń sì láti ilẹ̀ wá o tí wọn ti bí èmi o àtẹgbẹ́ mi tí mo bá láyé o mo bẹ́gbẹ́ tèmi láyé ni o mo sì bá eégún lóyè bàbá mi ni o tí mo wá fi páwa márùn ni wọ́n erú bọ nídé tí bàbá mi délé àfọ́sì fẹ́ mú tó bá gún ọlọ́wọ́ yẹ èèwọ̀n ya lórí ọláyọ̀ọ́lá omi ọmọ ẹ̀yìn lọ́ba bá sọ́dọ̀ fìgùn ọfọ́ àwọn kẹyìn án ni àdéhùn omi ọmọ rẹ̀ yìí.
Anoni ogbegun to ma san ni ogbegun mo san leyin ni won sa wo ri mi won bu baba oko mi lode won le gba le alagbede baba mi na sa lo pe ai bo se ni ataba jodo ye le ko pe wo ti mo ko fun koko fun o e ku hun ya mi e so tan kan de bi egbe pe elegbe na ni elegbe le mi ibi àwa ń lọ láàdé yìí ẹlẹgbẹ lè ṣe mọ pé ibi táyé dé lòdì òní ọpọ nǹkan míì ẹsẹ eégún ti ń dàpọ mọ téèyàn bí wọn bá fẹ wí wọn á ní ẹgbẹ kan ẹgbẹ odò yé mẹja ní ẹgbẹ kínní jẹ irú ìlànà wa àti irú ẹgbẹ wo lọ wà irú kí ni orúkọ ẹgbẹ ṣe mọ pé ẹgbẹ ni tá a bá dákọ ìbọ kálukú tó sọtọọtọ ìtí kálukú jẹ ganan sọtọ níjọ ńànà òótọ́ ó ní tí gbogbo ẹgbẹ́ jẹ ṣùgbọ́n ní tí ẹgbẹ́ kọ̀ọ̀kan kúndùn ẹ̀ ń kí eléko lẹ́ẹ̀kan ṣe àti ṣe ìyá onírèké a mọ̀ pé ẹgbẹ́ yìí ọ̀fẹ́ ìjẹ́ lè sọ fún wa irú ọ̀díkẹ́ dárúkọ ẹgbẹ́ tó wà àti tí kálukú wọn jẹ pápá ìbọ ẹgbẹ́ tó wà gan lóríṣìí. ìbò ẹgbẹ́ wà lóríṣiríṣi nígbà táwọn ọmọ bí wọ́n ń gbé lọ́mọ yìí nǹkan inú yàrá mi èmi rẹ là ń sùn eléko ló kọ rẹ jẹ ìyálòdì aláìsí mi sì lẹgbẹ n bò lóhùn ọ lọ àwọn ẹgbẹ mọ dáa wọn bẹ ń gbòòrò ẹgbẹ wù mí lọpọ irú àwọn eléyìí àjẹbí ni ọba ńlẹ ni èmi bá tèmi ni bó láwà á ti sí bó ní akẹ́ ọmọ lọ ọjẹ ni màá sọ wọn bí mi sí ṣé wàá máa lọ gbé bíbélì ni kí n nalẹ̀ títì mo ṣe bí wàá pa ni. èmi bá tèmi yeye tèmi mo bá lóde ayé ni n tó sì jẹ n bá yeye mi lóde ayé ọ̀tayọ pé inú èèyàn ń kú ọ̀kan lèmi igbó dórí ẹ̀ kẹsàn-án à ń gbóhùn bá bẹ́ẹ̀ mo ṣàgbó nílùú lọ́ba níkà nígbà náà níyà mi lóyún wọ́n ní làwọn bá lóyún àkúdà tó jókòó yìí wọ́n ní ní abá ní bẹ́ẹ̀ bá wégún olóyè tó bá rí yeye yìí lẹ̀ fún yín ni ó dúró bí ẹ̀ bá régún olóyè gbégun lásán rí kò ní í dúró ni bàbá mi bá ní tí wọ́n bá gbà òun ọ̀sán àlóńsàfẹ́ bímọ náà níṣẹ́ mo fẹ́ bí ni lọ́ba fún gbogbo lọ́ba wọ́n ní ní òṣè gbogbo ń tọ́jú ọjẹ́ o bàbá mi ṣe ní lọ́ba ní kàbá wá rí yeye èmi bá yeye tèmi láyé ni o gba mo sì bá láyé lóun wọn gbà bọ mo sì gbẹbọ fún bọ lẹnu yàrá jẹjẹrẹ lẹrọrùn o ọwọ bàbá yín ni bọ mi o àwọn wọn gbẹ bọhùn bàbá yín lọ gbẹ. irú ẹgbẹ́ òun ẹ bá wa dárúkọ ẹgbẹ́ ti díẹ̀ lára orúkọ ẹgbẹ́ tó wà. ìyálòde nìyá gbogbo wa máa hún làrẹ̀ mọ́ rẹ̀. Eléko soso kí a wẹ̀lú mọ́lẹ̀ rù adéta safẹ́ ajílàrán ìyálájé gbogero mọ́yẹ̀lóyè mọ́rùtànà safẹ́ àti pé safẹ́ ẹgbẹ́ tá a wà mọ́nu. Asípa tabawa jagun ẹ̀mọ̀sọ́ jagun dùn lóye jagun ni ẹ fi ń jẹ. Ní bákan náà a rí pé ọ̀pọ̀ ẹgbẹ́ mi jalaja àròkò gbogbo ẹ̀ ó kún bẹ̀. Ìbọn oríṣiríṣi láàrin irú àwọn ọ̀bọ wo nílẹ̀ báyìí láàṣẹ lè wọ ìwọ ọbọmíín nílùú ògbómọ̀ṣọ́ irú àwọn wo ni ẹ fi máa ń ṣe ìbọn ẹgbẹ́. Ṣé ẹ máa gbẹ? Ẹ abógundé ìsàlẹ̀ là wàá mọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé àbùkù ń bẹ sáwòrò ń bẹ. Abógundé ìsàlẹ̀ abógundé òkè. Tá a lè fi orí òkè àbíkínlẹ̀ pé. Òkè abógundé yìí náà. Abógundé ìsàlẹ̀ abógundé ìtọ́jà gbóni máa máa gbẹ bàbá rẹ náà sì máa gbẹ bọ. Sáwòrò àwọn alágbẹ̀dẹ wọn máa lọ sáwòrò. Àwọn àgbẹ̀dẹ ni wọ́n rọ sáwòrò. Sáwòrò ẹgbẹ́ náà wọn sọ pé bí àpẹẹrẹ ìsìn ajẹ́ pé sáwòrò wà tá a fi
ta fi nse egbe e saworo nbe ama gugu nbe to je pe won gbe awon lelegun e awon lelegun atun ni boy asekere na boy awon eleko lo ni sekere eleko ni lo sekere e ti o ba gba bo abe eleko lo la bebe lo si ni sekere bi o ba gba bo inu abebe inu bo anu an sekere yo gba kan ti o ba ti gba bo eleko lo ni Ki lo ko e tun je nko awe nko awe ti amu re se ri awe elomi le je yale ode o lo po mo gba bo awe lo mo gba be ni ni ti ba awe te ri o e ti o ba gba bo awe ni o si gba eyun e ti o ba gba gogo ti o ba gba gogo ri pe ko won la gogo da daye ba awe ni o si gba la daye ba nti wa o amo awon elegbe yi o awon mi je wa mo irigun abi koko egbe koko nbe egbe koregun nbe egbe ogede nbe amo yo amo eti o ba gba bo ti mo si gba awe e pe won gba koregun mo si fawe ti ni won ma bo mi nbe koko e se mama ni e jabi ku o je koko alabiku ti mti koko je ko omo re ni nje emi ni je koko lai lai ki majo ma ya mi e ku ohun oni baje lo re o ti fe fe fun wa e tun ba wa da oko yin le kan si eleko adunne e ba wa da ruko yin fun awon ara ni omo ladun ya lode omo bibi ile ibo ni ba le sale ora e to omo odun melo bayi ah odun re to bi abajo ti wi oni bi e se wa ni nsin se ajebi ni ah oje ije fun yin abi ohun te n pe yi ni abi eko ajebi ni baba mi ilegun baba mi elegbe mi bi ajebi ni sagbo ajebi ni oko ti e wa fe na o je oni sese babalawo o wa mama loni ko mo le oko re mo e pe fun wa Bose se yi fayale